òwe Yorùbá la ò pa bí àwọn baba wa ti ń pa wọ́n mọ́. Irú òwe bẹ́ẹ̀ ó tẹ́gbàá gbèje. Ẹ jẹ́ ká jọ yẹ òwe yìí wò ná. Ṣé ẹ̀yin ti gbọ́ òwe yìí rí? Wọ́n á ní èmi kì í bá wọn he èèrà tí ò lọ́mọ nínú. Èmi kì í bá wọn he èèrà tí ò lọ́mọ nínú. Bẹ́ẹ̀ kọ́ làwọn baba wa ti ń pa òwe náà o. Kòkòrò ní èèrà. Ẹ jẹ́ ká jọ wò ó pé kí ni yóò sún èèyàn débi pé à ń he èèrà káàkiri. Bẹ́ẹ̀ kọ́ làwọn baba wa ti ń wí. Bí àwọn baba wa ti ń pa òwe náà nìyí. Wọ́n á ní èmi kì í bá wọn he èèrà tí ò lọ́mọ nínú. Èmi kì í bá wọn he èèrà tí ò lọ́mọ nínú. Kí ni àwọn Yorùbá ń pè ní èèrà? Bí ẹyin bá pọ́n lórí ọ̀pẹ tó bá tó àkókò kan tí wọn ò bá tètè kọ́, á bẹ̀rẹ̀ sí ní rẹ̀ kalẹ̀ fúnra rẹ̀. Ohun tó wà lára rẹ̀ tí wọ́n fi ń ṣe pupa yìí á rà kúrò lára rẹ̀, á wá ku èkùrọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé láyé àtijọ́ àwọn ìyá wa kan wà tó jẹ́ pé èkùrọ́ tó rẹ̀ kalẹ̀ yìí òun làwọn fi ń ṣiṣẹ́ ṣe. Wọ́n á lọ sídìí ọ̀pẹ, wọ́n á sa gbogbo èkùrọ́ yìí, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní pa á. Lẹ́yìn tí wọ́n bá pa á tí wọ́n yọ sísan kúrò lára èkùrọ́ yìí tán, èkùrọ́ inú rẹ̀ yìí òun ni wọ́n máa ń lò tí wọ́n fi ń ṣe àdín. Tí àwọn ìyá wa bá wá lọ sídìí ọ̀pẹ tí wọ́n lọ he èkùrọ́ tí wọ́n ń pè ní èèrà yìí, èyí tí kò bá lọ́mọ nínú èkùrọ́ yìí, bí wọ́n bá ti mú un tó fúyẹ́ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ̀n òwú ni wọ́n ó ti mọ̀ wípé èèrà náà ò lọ́mọ nínú. Ìdí nìyí tí àwọn baba wa fi máa ń pa òwe wípé èmi kì í bá wọn he èèrà tí kò lọ́mọ nínú, pé èmi kì í bá wọn he èkùrọ́ tí kò lọ́mọ nínú. Ẹ̀yin ẹ wo ohun tó wà lọ́wọ́ mi yìí, ohun tí àwọn baba wa ń pè ní ẹyìn ní. Lẹ́yìn tí ẹyìn yìí bá ti pọ́n lórí ọ̀pẹ tán tí ò rẹ́ni kọ́, á wá bẹ̀rẹ̀ sí ní rẹ̀ kalẹ̀. Lẹ́yìn tó bá rẹ̀ kalẹ̀ tán, á wá di tí Yorùbá ń pè ní èkùrọ́ tàbí èèrà. Èèrà yìí làwọn ìyá wa máa ń sà tí wọ́n máa ń pa, tí wọ́n máa ń lo ohun tó wà nínú rẹ̀ tí wọ́n fi ń ṣe àdín. Ẹ̀yin wá wo èyí tó wà lọ́wọ́ mi yìí dáadáa. Tẹ́ bá kíyèsí, ẹ rí wípé ó ti lu ihò. Àwọn kòkòrò kan ló máa ń lu ihò sí i lára. Wọ́n ti yọ èkùrọ́ tó wà nínú ẹ̀ tí wọ́n fi ń ṣe àdín kúrò. Bí àwọn ìyá wa bá ti rí irú eléyìí, kódà bí wọn ò bá tí ì rí ihò tó wà lára rẹ̀, níwọ̀n ìgbà tán bá ti mú un tó fúyẹ́ lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ̀n òwú ni wọ́n ó ti mọ̀ wípé kò lọ́mọ nínú. Ìdí nìyí tí wọ́n fi máa ń sọ wípé èmi kì í bá wọn he èèrà tí kò lọ́mọ nínú. Táwọn ìyá wa bá ti rí irú eléyìí, wọn ì mú rárá nítorí pé wọ́n ti mọ̀ wípé kò sọ́mọ nínú rẹ̀. Èmi kì í bá wọn he èèrà tí kò lọ́mọ nínú. Ohun tí Yorùbá ń pè ní èèrà nìyí. Èkùrọ́ òun ni Yorùbá ń pè ní èèrà. Kòkòrò ní èèrà. Èkùrọ́ ní èèrà tí àwọn bàbá wa ń wí. Tó ǹjẹ́ ohun tí mo ní ká dára wa lẹ́kọ̀ọ́ lé lórí tó nìyí. Orúkọ mi ò yí padà o. Biodun ni mò ń jẹ́, bàbá tó bí mi ló ń jẹ́ Olawuyi. Ǹjẹ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n fún wa ní àdúrà kékeré kan. Ẹnìkan gorí ilá kó tó kálá, ẹnìkan kì í gorí ìkàn kó tó kákàn, bẹ́ẹ̀ lẹ́nìkan kì í gorí ata kó tó mú atari. Bí olú bá sì kìtì mẹ́sìn ní rù, ẹṣin a máa rìn, ẹṣin a máa yan. Adétúlà lórúkọ tí wọ́n ń pè fún o. Ọmọ oníwó ajé lórúkọ tí wọ́n ń pè Oṣùn. Ǹjẹ́ àtòfò àtàrùn kó máa gbénú ìgbẹ́wò wá kí tòwó tọmọ bá gbogbo wa gbé. Ó dìgbà.